Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Àkọlé ìwé tí a ó máa ṣe àtúpalẹ̀ rẹ̀ lónìí ni a mọ̀ sí Ọ̀tẹ̀ Oyè tó jẹ́ ọ̀kan lára ìwé tí àjọ WAEC àti NECO mú fún ìdánwò àṣekágbá. Orúkọ òǹkọ̀wé Olúṣọlá Fádíyà. Ìtàn yìí jẹ́ eré onítàn àpilẹ̀kọ. Ìtàn inú ìwé yìí ní ṣókí. Orúkọ ìlú tí ìtàn inú ìwé yìí ti ṣẹlẹ̀ ní ìlú Ojúrí. Gẹ́gẹ́ bí orúkọ tàbí àkọlé ìwé náà ṣe lọ, ọ̀tẹ̀ oyè ni ohun tó fa làásìgbò ńlá sí ìlú ọ̀hún tí eku kò fi ké bí eku mọ́, tí ẹyẹ kò sì ké bí ẹyẹ lẹ́yìn ikú ọba Adéwúwo, ìyẹn Olójúrí ti ìlú Ojúrí. Ṣèbí bí ọba kan bá wàjà, ọba mìíràn yẹ kó jẹ ni. Ṣùgbọ́n nítorí pé àwọn tí wọ́n kó ara wọn jọ, tí wọ́n ń pe ara wọn ní alágbára ìlú yìí kò fẹ́ kí ẹni tí ifá mú, ìyẹn Ọbáwùmí, rí ọba jẹ. Kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wọ́n? Ẹ̀ṣẹ̀ rẹ̀ ni pé olùfẹ́ mẹ̀kúnnù ni, kì í ṣe oníjẹkújẹ, ọ̀jẹ̀lú àti ọ̀bàyéjẹ́ bíi tiwọn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ ni wọ́n gbé láti dorí òtítọ́ kodò. Ọ̀rọ̀ ọ̀hún di iṣu ata-yán-án-yàn. Ó jájó wọn lójú, ó yí wọn lọ́wọ́, ọ̀pọ̀ wọn ló sì sọ ẹ̀mí nù nínú rògbòdìyàn náà pẹ̀lú. Ṣùgbọ́n kinní kan ni o, kí ilẹ̀ tó pa òṣìkà ńkọ́, ohun rere á ti bàjẹ́. Ọmọ oyè tí wọ́n kọ̀ láti gbé ẹ̀tọ́ rẹ̀ fún yìí náà sọ ẹ̀mí nù lásìkò rògbòdìyàn tí gbogbo ìlú ń jà láti gba ẹ̀tọ́ rẹ̀ fún un. Èyí tó wá tó ayọ̀ nínú ọ̀rọ̀ ọ̀hún ni pé lẹ́yìn tí irọ́ lọ lógún ọdún, òdodo lé e bá lọ́jọ́ kan. Ọmọ Ọbáwùmí tí wọ́n fi ẹ̀tọ́ rẹ̀ dù, tí wọn kò jẹ́ kó dé ipò ọba náà ló jẹ ọba ìlú náà ní ìgbẹ̀yìn. Kí a wo díẹ̀ nínú àwọn ẹ̀dá ìtàn inú ìwé Ọ̀tẹ̀ Oyè. Balógun Akínbọ́lá, òun ni balógun ìlú Ojúrí. Yányisọ́lá, ó jẹ́ ọ̀kan lára àwọn ìyàwó balógun. Ṣẹ̀gilọ́lá, Wúràọlá, Oníolúké, Mórọ̀lágbé, gbogbo àwọn wọ̀nyí, àwọn mẹ́rin ló jẹ́ olórí ọba ìlú Ojúrí, that is wives of the king of ìlú Ojúrí. Ọbáwùmí, Ọbákànmí, àwọn ọmọ oyè, that is these are prince of the land. Oyíndàmọ́lá, who is Oyíndàmọ́lá, ìyàwó Ọbáwùmí. Gbádébọ̀ Akínọlá, àwọn ni ọmọ Ọbáwùmí, children to Ọbáwùmí, the prince of Ọbáwùmí. Adéọlá, ọmọ olórí Ṣẹ̀gilọ́lá. Ọlájíre Ajénifújà Májàsán. Olópọ̀ Ìgè Kòsọ́kọ́ Àkànbí, àwọn wọ̀nyí ni ajàfẹ́tọ̀ọ́ ìlú. Bísí, òun ni ìyàwó Ìgè. Ìyá Òjó, ọ̀rẹ́ Òrófó, friend to Òrófó. Òrófó, ta ni Òrófó? Òun ni ìyá Sàlíù, mother to Sàlíù. A mọ̀ pé ìyálóde ìlú Ojúrí. Àyànwùmí, olórí onílù ní ìlú Ojúrí. Fọlákẹ́, ìyàwó Kòsọ́kọ́. Àgbájé, olóyè kan pàtàkì
nílùú tó ṣe olórí ìlú lẹ́yìn ikú ọba Ajíbàjẹ́, olóyè kan pàtàkì nínú ìlú tó ṣe olórí ìlú lẹ́yìn ikú ọba. Adájọ́ Adébísí, adájọ́ tó dá ẹjọ́ ọ̀rọ̀ oyè láàrin Adéọlá àti Ọbáwùmí. Délé ọmọ Dàda ni Délé jẹ́. Tọ́lá Mọ́sáfẹ́jọ́, Kọ́lá àti Sàlíù, àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n jẹ́ ara àwọn ọ̀dọ́ ìlú (youth of the town). Akínṣọlá, agbẹjọ́rò Ọbáwùmí, that is, the lawyer to him, a solicitor. Olúwọlé, agbẹjọ́rò ìjọba. Adífálà, babaláwo ìlú. Níyìí ni a ó fi àgàdá ètò nípa ìtàn ní ṣókí àti àwọn ẹ̀dá ìtàn tí ó jẹyọ nínú ìwé Ọ̀tẹ̀ Òye. A ó máa tẹ̀síwájú nígbà mìíràn nígbà tí a ó máa sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ àti àwọn àṣà tó jẹyọ nínú ìwé náà.